Mo kí ẹ̀yin brọ́dà mi àtẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé. Lórí ìkànnì yìí ni a ti ń gbé àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ Yorùbá lárugẹ lápapọ̀ ní ilẹ̀ Áfíríkà. À ń tẹ̀síwájú láti sọ àwọn ọ̀nà mìíràn tí odù Ifá Èjìogbè lè fi báyàn sọ̀rọ̀, ìyẹn tí èèyàn bá lọ sí ọ̀dọ̀ babaláwo láti lọ dá Ifá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ wípé a ní ìwé tí wọ́n ti ṣe ní ọdún 1989 tí à ń lò láti lè fi sọ àwọn ohun Ifá wọ̀nyí fún yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí odù Ifá Èjìogbè. Ẹni tí odù Ifá Èjìogbè bá jáde sí, a lè sọ fún ẹni náà wípé Ifá lòun pé ire ajé fún ẹni náà. Tí wọ́n bá sọ wípé èèyàn ní ire ajé ó túmọ̀ sí wípé kíyàn ta ọjà kó rí èrè, kó rí ajé ṣe, kó rí ajé níbẹ̀. Ifá pé ẹnìkan ní ṣòwò tí kò jèrè, ìyẹn ni wípé ẹni tí odù Ifá yìí bá jáde sí, ìyẹn túmọ̀ sí wípé ẹni náà ó ń ṣòwò ṣùgbọ́n kò jèrè. Ifá pé ẹbọ kó lè jèrè ní kó rú, ìyẹn ni wípé tó bá rúbọ ẹni náà yóò máa ṣòwò yóò sì máa jèrè. Ifá pé òun ó jẹ́ kí ẹni náà ó máa jèrè níbi iṣẹ́ tí ó bá ń ṣe. Ọ̀nà tí Ifá gbà jẹ́ bẹ́ẹ̀ náà rèé: abẹ́ ń ṣe mírín, abẹ́ ń pani lọ́wọ́, èjì lèbè kò ṣeé dìpẹ̀fọ̀n, adífáférè èrè ń jẹ gbogbo ọmọ aráyé. Èrè yìí tí Ifá ń sọ̀rọ̀ báyìí, èrè nìyí gbogbo ayé ni ó máa ń jẹ. Ìyẹn túmọ̀ sí wípé Ifá máa ń jẹ àwọn ènìyàn. Láyé ìgbà tí Ifá ń sọ̀rọ̀ báyìí, gbogbo ayé ni ó máa ń jẹ, ìyẹn èrè là ń fẹnu bà. Bí ẹnìkan bá ṣòwò, èrè ló máa ń jẹ. Àwọn òṣòwò wọ̀nyí èrè ó máa ń jẹ wọ́n. Bí ẹnìkan bá ṣiṣẹ́, èrè ló máa ń jẹ. Bí ẹnìkan bá ṣe nǹkan kí nǹkan, èrè ló máa ń jẹ orú ẹni bẹ́ẹ̀. Nígbà náà níṣe ló wá di wípé àwọn ènìyàn máa ṣe wàhálà títí èrè ló máa ń jẹ wọ́n. Ẹni tó bá ṣiṣẹ́ nígbà náà tó ṣiṣẹ́ fún bí ọdún kan kò ní rí nǹkan kan mú bọ̀. Nígbà náà ni Ọ̀rúnmìlà wá ní èyí ti jẹ́ tí ayé ṣe rí báyìí, tí ìnira ṣe pọ̀ báyìí nílé ayé, tí ó ṣe wípé ènìyàn máa ṣiṣẹ́ tí kò ní àkójọ kankan rárá. Ìṣe ni wọ́n wá sọ fún Ọ̀rúnmìlà wípé èrè ló ń jẹ àwọn òṣìṣẹ́, èrè ló ń jẹ wọ́n. Níṣe ni Ọ̀rúnmìlà bá dá Ifá kóun lè pa èrè tó ń jẹ gbogbo ọmọ aráyé yìí, àti wípé kí àwọn ọmọ aráyé lè máa pa èrè kí wọ́n máa jẹ. Níṣe ni wọ́n ní kí Ọ̀rúnmìlà rúbọ. Wọ́n ní kó rúbọ ẹyẹlé 16 àti ògidì, ọṣẹ àti kókó ewé Ifá. Nígbà tí Ọ̀rúnmìlà rúbọ, wọ́n wá ṣẹ́ Ifá fún un. Ní ọjọ́ náà ni Ọ̀rúnmìlà pa èrè. Lẹ́yìn náà ni Ọ̀rúnmìlà wá pe gbogbo ọmọ aráyé. Níṣe ni gbogbo aráyé bá bẹ̀rẹ̀ sí ní jẹ èrè. Ifá pé ẹni tí odù Ifá Èjìogbè yìí jáde sí yóò máa jẹ èrè níwọ̀n ìgbà tí ó bá rúbọ. Ifá tẹ̀síwájú lọ́nà tí Ifá yìí tó fi gbà jẹ́ bẹ́ẹ̀. Abẹ́ ṣe mírín, ó pani lọ́wọ́, èjì lèbè kò ṣeé dì pẹ̀fọ̀n, ló ki Ifá fún èrè. Èrè ní jẹ gbogbo ọmọ aráyé. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá lọ ń jẹ èrè. Ó pẹ́ tí èrè ti ń jẹ ọmọ aráyé, a sì wá jẹ èrè. Ifá pé òun ó jẹ́ kí ẹni náà kí ó máa jẹ èrè níwọ̀n ìgbà tí ó bá ti rúbọ. Ẹni tó bá gbọ́ rírú ẹbọ, òun ni ẹbọ ń gbè. Nínú odù Ifá yìí, ẹ ti rí wípé ọ̀nà tí Ifá tí ó fi ń tú ayé ọmọ ènìyàn ṣe, ọ̀nà tí ó pọ̀ ni. Kò sí nǹkan tí Ifá ò fẹnubà ní gbogbo bí a ṣe lè gbé ìgbésí ayé wa. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú láti lè yànnàná àwọn kókó àwọn ohun tí ó wà nínú Ifá yìí. Ẹ máa bá mi ká lọ. Kókó mẹ́ta ló wà nínú àwọn ohun Ifá
tí a ṣẹ̀ṣẹ̀ fẹnubà tán. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé 4dín-ní-ọ̀tàlélúgba ni àwọn abala ẹsẹ̀ Ifá tí a ní. Ìyẹn ni wípé 256 chapters ni àwọn chapters tí ó wà nínú odù Ifá. Ẹsẹ̀ kọ̀ọ̀kan ó lè sọ̀rọ̀ ní oríṣiríṣi ọ̀nà. Èjìogbè ó jẹ́ àkọ́kọ́ nínú àwọn ẹsẹ̀ wọ̀nyí, tí ó dẹ̀ jẹ́ wípé Èjìogbè nìkan ó lè sọ̀rọ̀ ní oríṣiríṣi ọ̀nà. Ìkan lára àwọn ọ̀nà tí Èjìogbè fi lè báyàn sọ̀rọ̀ náà lè a ṣẹ̀ṣẹ̀ fi tó yín létí yìí. Ìyẹn ni wípé ẹni tí Èjìogbè bá jáde sí, ìyẹn túmọ̀ sí wípé ẹni náà ń ṣòwò ṣùgbọ́n kò jèrè. Ọ̀nà tí ó lè fi jèrè náà ni wípé kí wọ́n ṣe Ifá, kí wọ́n ṣe ètùtù, kí wọ́n rúbọ fún ẹni náà. Àwọn babaláwo wa náà ni ẹ máa tọ̀ lọ. Babaláwo ni ó mọ ètùtù tí èèyàn lè ṣe láti lè fi rúbọ, láti lè jèrè nídìí èwò tí ó bá ń ṣe. Lórí ìkànnì yìí, eléyìí dàbí ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ sí Ifá tàbí tó nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe. À ń fi eléyìí ránra wa létí ni láti lè mọ̀ wípé ọ̀rọ̀ pọ̀ nínú ohun Ifá wa tí a lè fi gbé ilé ayé ìrọ̀rùn, tí a lè fi lo ilé ayé wa. Àwọn ọ̀rọ̀ tí ó ní ọgbọ́n nínú, tí ó sì tún ní òye nínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ fi bá wa lò láti máa wo fídíò wa. Ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé kí ẹ tẹ subscribe button tí ó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Kí ẹ má sì tún gbàgbé kí ẹ tẹ notification bell tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yẹn ni agogo tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yìí. Ìyẹn túmọ̀ sí wípé ìgbàkígbà tí a bá fi fídíò sí orí ìkànnì yìí, ẹ wà lára àwọn tí yóò tètè máa rí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you and get a better life. You need to come and do cut away of this book.